mi mẹ́bẹ́ ti mọ̀ pé mi náà ni. Ìṣe pàtàkì ìfẹ́ ni mo fẹ́ sọ̀rọ̀ bá o. Ilé ohun àwùjọ tí ìfẹ́ bá ti wà ó ti di dandan kó ohun rere gbogbo mọ́ bá wọn gbé. Ẹ jẹ́ n sọ ohun tó ṣẹlẹ̀ sọ́kùnrin òkè ọ̀hún fún wa ká fi ṣàwòkọ́ṣe. Kífẹ́ ó máa bá wa gbé káwọn rere gbogbo tí à ń fọkàn dàníyàn ó lè di tiwa. Àwọn àlejò mẹ́ta kan ló wọlé tọkùnrin òkè ọ̀hún wá lọ́jọ́ ọgọ́sí o. Wọ́n ní kó dákun kó fáwọn láàyè lọ́ọ̀dẹ̀ rẹ̀ káwọn ó lè rí bí forí pamọ́ sí. Ìfẹ́, owó òun àláfíà mẹ́bí lórúkọ táwọn àlejò ọ̀hún jẹ́, ẹ mọ́ fọkàn bá mi lọ. Ọkùnrin òkè ọ̀hún ní àyè ẹnìkan péré ló yọ sílẹ̀ lọ́ọ̀dẹ̀ òun. Ọlọ́run yóò gbẹ̀ nìkan nínú àwọn àlejò ọ̀hún káwọn méjì tó kù ó dákun. Ó ní ká mọ́ fi ṣèbínú o kí wọ́n lọ yẹ ọ̀dọ̀ mìíràn wò. Èwo nínú àwọn àlejò mẹ́ta lọkùnrin òkè ọ̀hún mú. Ìfẹ́ ló gbà wọlé o, ẹ má ṣe gbàgbé pówó òun àláfíà ń bẹ lóde. Ìyàlẹ́nu gbá mẹ́bí ló jẹ́ o nígbà tó wo òun àláfíà láwọn òrebì kan. Wọ́n lọ́nà tó bá ti gbà bẹ̀rẹ̀ dandan ni kó gbòkun ìdí rẹ̀. Wọ́n níbi tí ìfẹ́ bá ti wà iná lówó òun àláfíà yóò wà tí wọ́n yóò jọ mọ́ ọ gbé. Bọ́kùnrin òkè ọ̀hún ṣe wá dẹni tó ní ìfẹ́ owó òun àláfíà kò wá ju báyìí lọ. Kí wá gan ni àwòkọ́ṣe tí mo fẹ́ kí a ṣe? Òun náà ni wípé ká gba ìfẹ́ láàyè nínú ilé, nínú ẹbí àti láwùjọ wa kó rere tí a fẹ́ lè mọ́ bá wa gbé. Ká lè nífẹ̀ẹ́ ara wa mẹ́bí lolúwa bá ṣe dáwà àti ra wa. Ọmọ ènìyàn délé ayé tán, wọ́n ṣe bí wọ́n ṣe fẹ́, wọ́n ṣe bí ìfẹ́ inú ara wọn. Aya ò nífẹ̀ẹ́ ọkọ dẹ́nu mọ́ ò bẹ́ẹ̀ lọ́kọ ò nífẹ̀ẹ́ aya rẹ̀ dọ́kàn. Àìnífẹ̀ẹ́ kò jẹ́ kó mọ́ gbọ́rọ̀ sáwọn òbí wọn lẹ́nu mọ́. Ẹ jẹ́ àwọ̀ àwọn ẹranko tẹ́ẹ̀dù á fi wá jọba lé lórí bí wọ́n ṣe ń lò fẹ́ síra wọn. Ìfẹ́ ló mú kéwúrẹ́ bọ́kọ̀ rẹ̀ òrùngbọ̀n. Èèrà tó sì làtún kéré ń kọ́ o. Béèrà bá lóhun tó dùn kí ẹni yóò ti ké sáwọn yòókù rẹ̀ pé kí wọ́n wá jẹ nínú ọ̀la. Kí wọ́n lọ ṣàwá ènìyàn tá a ní kífẹ́ ó kẹ́rù rẹ̀ kó wọ́n lọ. Oníṣòwò tó bá gba ìfẹ́ láàyè kò nílò òṣùwọ̀n èké rárá o. Àgbà ẹ̀ṣẹ̀ tó bá nífẹ̀ẹ́ kò ní ṣègbà rọ́gùdù iṣẹ́ fẹ́ ní tó níyì. Ìfẹ́ kì í wápọ̀ lára fọ́mọ ẹnìkejì ẹ mọ́ gbọ́ o. Aṣíwájú tó bá gba ìfẹ́ láàyè kò ní káwọn àtẹ̀lé rẹ̀ ṣìnà, ó dá mi lójú. Àwọn àtẹ̀lé tó bá sì ti nífẹ̀ẹ́ kọ́ o. Irú wọn kò ní wá ṣubú fádarí. Báyé yóò ṣètòrò mẹ́bí ni wọn yóò mọ̀ wá. Bó o bá ṣọ̀rẹ́ fún nítorí èrè tó o fẹ́ rí jẹ níbẹ̀ ìfẹ́ kọ́ nìyí o. Mẹ́bí òwò lásán lòún ṣe. Nínú ohun gbogbo tí a bá ń ṣe, nípò yòówù kí àwa ẹ jẹ́ àgbà ìfẹ́ láàyè káyẹ́lẹ́gùn o. Ìfẹ́ tí ń bẹ láàrin ikán, mẹ́bí ló mú wọn parapọ̀ tí wọ́n mọ̀ lé ńlá. Ìfẹ́ ló mú kíkì ọwọ́ ó parapọ̀ kọ́ńdọ̀ ṣùṣù tí wọ́n ń gbàlẹ̀ tó wù ní. Ibi tí ìfẹ́ bá wà, mẹ́bí ìnìṣọ̀kan lè dúró sí o. Bẹ́ẹ̀ sì ni bí ò bá sì ṣọ̀kan, àṣeyọrí ọmọ òṣòro ṣe. Ìfẹ́ kì í fẹ́ rárá o. Ìfẹ́ kì í fẹ́ ká bí afẹ́fẹ́. Ó mọ̀ pé ìfẹ́ kì í fò ká bí ẹyẹ. Ibi a bá fi ìfẹ́ sí mẹ́bí ní ìfẹ́ wà tí ìfẹ́ ń gbé tí ń ṣiṣẹ́ ire. Ẹ jẹ́ àfìfẹ́ bára wa gbé o. Ẹ jẹ́ àfìfẹ́ bára wa lò. Káyọ̀ òun lè rọrùn fún gbogbo wa láti mọ̀ gbé. Alámọ̀kẹ́ mọ́ dánú dúró o. Mo dánú dúró mo fẹ́ padà lé àwọn bàbá mi. Bá ọmọ mi mẹ́bọ̀ ń gbọ̀wọ́ ẹnu mi. Títí láyọ̀ yìí ni mò ń jẹ́ o. Bá mi gbòye ni bàbá tó bí mi lọ́mọ. Ọmọ onílé ọlá ni mí. Mẹ́bẹ́ mi náà ìlọ́mọ